ṣe mí fọ́mọ aráyé pẹ̀lú àwọn òbí mi má jẹ́ ń darí kó ṣe nígbẹ̀yìn ayé mi. láti bẹ̀rẹ̀ ayé mi ọ̀rọ̀ mi tọ́pẹ́ bó ṣe bá mi gbèsè mi ló mú mi dúpẹ́. láti bẹ̀rẹ̀ ayé mi ọ̀rọ̀ mi tọ́pẹ́ bó ṣe bá mi gbèsè mi ló mú mi dúpẹ́. mélòó ni ó kà nínú rẹ̀ ọ̀fẹ́ àfi kí n máa dúpẹ́. Alákànjí Mr. HPT ẹ̀rọ alásọyé ẹ̀rọ alápọ̀nlé torójú ṣe ẹ̀dá ni kó máa dúpẹ́ fọba tó lọ́pẹ́. ọlọ́pọlọ pípé nínú ẹ̀dá ni òníyé dúpẹ́. láti ìgbà ìwé mélòó la ó kà nínú rẹ̀ ọ̀fẹ́ àfi ká máa dúpẹ́. ọpẹ́ ẹlẹ́ẹ̀kejì ṣe bóbi lónìí yẹn. bàbá pẹ̀lú màmá tá ń ṣètọ́jú ẹni báyé panitì wọn ò jẹ́ panitì abiyamọ tí dúró ti ní. ẹ̀bẹ̀ mú balẹ̀ haúsá tí wọ́n gbàdúrà mi má dojú tì mí wọ́n gbàdúrà mi kí n lè ṣe gẹ́ṣẹ́gẹ́ fáwọn òbí mi. láti bẹ̀rẹ̀ ayé mi ọ̀rọ̀ mi tọ́pẹ́ bó ṣe bá mi gbèsè mi ló mú mi dúpẹ́. ọmọ Máyọ̀wá Adéọlá Àjàbáràkà Àríkàdé happy birthday ọmọjọ́ dàdí ọmọ Abọ́ládé ṣé wọlé lójú Abẹ́bíòrè 21st of November lọ́jọ́ tó dáyé Àríkàdé bọ́láwọn ṣe gbèsè mi rẹ̀ ló mú ẹ dúpẹ́. òrè tí ó kọ́ mọ́ lọ́lọ́run fi tẹ́ lọ́rẹ́ nínú àdúrà tó ti kọjá ní kọ́lọ́lá bí ẹ wọ́n bí ẹ sínú ọlá ó dàgbà sínú ọlá Sydney l'Australia ló ti ń ṣiṣẹ́ oríran nọ́ọ̀sì Àríkẹ́ kò má ṣàṣìṣe. káyé ẹ lóyìn bó ṣe lé lọ́dún ó san kò san wèrè kò má ṣe rí gbogbo táyé ń ṣe nírọ̀rùn kó má ṣòro ṣe kó má ṣàṣetì láyé tí ó wá ọmọ Máyọ̀wá ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ìlú Ìbà ìlú Ògúnmọ́lá olódògbò gẹ̀rin lójú ogun ọwọ́ kẹ̀mbẹ́ rẹ̀bi ìjà nílùú Òjó nílùú Àjàyí ìwọlọ́mọ adọ́kàlò kan lóko bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ gbọ̀ngbọ̀nà sómi sùúrù ẹlẹ́yẹlé lára láìpọ̀ mú àṣejì rẹ̀ lómi àmúbùwẹ̀ ọmọ ní gbórúbùsù igbó àṣàbàrí Adéọlá borí ẹ̀ bá wù ìjápọ̀ mi ò wù bí iṣẹ́ rẹ̀ ìwọ lọ́mọ ajílálà ọ̀ṣọ́ àfọ̀jọ́ gbogbo dára bí ègbìn ọmọ Adésínà Abọ́ládé ṣé wọ́n lọ́mọ Bẹ̀bíòrè ọmọ olókùn ẹṣin ọmọ Akékúyà ọmọ oníkú àríwó èyí tó lùwà ṣe ló mú ẹ dúpẹ́ kó ṣàlékún sí i kó jẹ́ òpẹ́ láyé kó bá wọn dọ́là pẹ́ àmín. báyé ẹ ṣe dùn kó tún máa dùn sí ipò jíjì tí wọ́n ní ọlá kó má ṣe rí. báyé ẹ ṣe dùn kó tún máa dùn sí ipò jíjì tí wọ́n ní ọlá kó má ṣe rí. tíkẹ́ẹ̀tì ò ní fọ́ ọ Àjímọ̀ní Rùdíìnì Àyìnlá wọn ń súre fún ẹ pẹ̀lú àbíamọ́ àbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ òyìnbó alájàgbẹ̀t alájàlè kìdám ní gbági tuntun Abẹ́bíòrè mi wúrà ìbá ẹ̀ dúpẹ́ wọ́n súre fún ẹ tó ti màmá ní Màlìkì màmá Taofiko Ajásàkínà wọ́n bá ẹ yọ̀ wọ́n bá ẹ dúpẹ́ wọ́n súre fún ẹ fílà lẹ́jọ́ wa pẹ̀lú Bàmí Abọ́ládé kẹjọ kórè délé kẹfí gbọ́nrẹ́ ṣe Àríkẹ́ Adé àmì kẹjọ kórè délé ọmọ Máyọ̀wá o báyé ẹ ṣe dùn kó tún máa dùn sí ipò gidi tí wọ́n lé ọlá kó má ṣe rí.